bro. Ebola, I deal with you. You are Allah. For his predecessors, the late chief of my family, Chief J.O.K. And I know that the Adonai has made sufficient because you have very good job. Mario wasn't there. I don't know where seconds it. But and if you have an AI teacher happening, then you know security is guaranteed. God bless you, ma. How are you, ma? I'm good. Oh my God, you are good. I know it's going to be it's very rough. Thank you for your support. A legal luminary note. People like him came to the throne and they changed the dynamics. You have to have all rise to receive the Odole. Let's say as you stand, ladies and gentlemen. Please rise. Rodeo Duakabi is leading him here. Please stand up and say, please put your hands together for both of them. And Makpatewa Ike, Kunileo, Omo Yobagidi, Modua, Bambele. I know that this one we have enough space here, so we cannot spread out. All the big guns that we introduced earlier, I see Basham J.K. Randall and the Krabiasis, of course, leading the Remo Nation is His Royal Majesty, a little luminary of note, of Babatunde Adewale Ajayi, an accountant too. I imagine an accountant. The brand new. I don't know. I mean, it's partners now. The latest 2019 edition that the Odole introduced. Now here comes the governor of Ogun State. That's the chief celebrant today. Thank you very much, Prince Tapo Abiodun. And with the deputy governor of Edo State, thank you very much, Right Honorable Shoaib. Thank you very much. Felix Shoaib, thank you. And of course, you heard the story that Oodua race and nation extends beyond our shores here. Thank you very much. Violet, I'm not mind to thank you. He is a great son of the well, Master International. He has taken design business international. Thursday, and he has no choice.
Because this man just picked him out as a son and has been dealing with him like that. Put your hands together, Prince Kola Bumare. That's the chairman of the club, and I lost count at that point, but I know more of it, which is the climax. I know some of them will still come. He has supported everybody. He has not even limited his own support to the Odua nation alone. He spreads his tentacles all over the country, all over the world. He brings life to the lifeless. And all the universities and tertiary institutions have had more than enough of his largesse, and is still counting. First, also we celebrate a father worth his weight in gold. Today we celebrate a man of the Yoruba stock, but a global citizen. Distinguished ladies and gentlemen, we celebrate the best amongst us. We celebrate the Odole of the source. We celebrate our father, the irrepressible Adebutu Kesinti. We used to know him as Baba Ijebu, but now he's Baba of the source. Ọmọ Yorùbá olóríire o, ẹni tí Ọlọ́run bá ti ṣoore fún ní ọdún yìí kó f'Olúwa ọba Elédùmarè ní àtẹ́wọ́. Wàhálà tí àwọn kan nígbà tá ń dàgbà ní pé wọn ò jẹ́ ká sọ Yorùbá. Wọ́n máa ní don't speak vernacular. Come on, stop speaking vernacular. So ẹ̀bẹ̀ tí mo ní fún gbogbo alẹ́ yìí ni pé ẹ jẹ́ káwọn ọmọ wa máa ṣe kí ni kọ́ máa sọ Yorùbá o. Ọmọ mi mo sọ fún Jẹ̀tà pé ó yá Junior, come and pray for us. Only Dad, what language do you want me to pray in? I said, of course, you pray in Yoruba now, you know Yoruba. He said, okay Dad, I'm going to pray in Yoruba. The irrepressible Odumake in the building. I said, pray in Yoruba. He said, Daddy, before I pray, let me sing. I said, sing. He said, Ọba tí kì í sùn. I said, well done. Ọba tí kì í wẹ̀. Mo ní ìyá ẹni ò kì í wẹ̀. Ọba ní àtẹ́wọ́ o. Ẹni tó jí láàárọ̀ yìí, tọwọ́ ṣe é gbé, tẹ́sẹ̀ ṣe é gbé, kó f'Olúwa ọba ní àtẹ́wọ́. Àlàyé fún àlàyé, ayé orí sọ̀tún, ayé orí sósì, ayé Daddy, èyí orí yìí sọ̀tún ẹ̀jẹ̀ wo. Hallelujah. Èyí sósì. Hallelujah. Ó ní Ọlọ́run ó ṣe o, orí Daddy mi ti ń yí. Mo lórí ìyá ẹ̀ ló ń yí. Ladies and gentlemen, if God has been good to you this year, one more time, please give God a round of applause. Look at the person sitting next to you and tell that person, of all the races in the world, the Yoruba race is the most blessed. Tell your neighbor, God bless you. Well, have a greeting for every occasion. Morning is a karo, afternoon is a kaso, evening is a kwale, night is a kale. You buy a new car, you are getting married, you are standing up, you are sitting down, you are running, you are not doing anything, you are beating the drum, somebody slaps you, somebody hugs you, that we are the envy of the whole wide world. I'd like to recognize the presence of His Excellency, the Governor of the Center of Excellence and State Democratic Splendor. And we are going to invite every one of you. I want you to get ready. In fact, we are sharing the invitation cards today. Thank you. Of our nation, Our Excellency, most distinguished Senator of the Federal Republic of Nigeria, Senator Oluremi Tinubu. His Excellency, the Governor of the State of Osun, our host governor, is just walking in. If your hands are not too busy, please, let's put them together for His Excellency. His Excellency, Governor of Osun, the irrepressible Boyega Oyetola. You're welcome, Your Excellency. I look in this hall, the Bobaleke of the source is in the building. Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́kejì Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jalẹ̀ nọlẹ̀ sọlẹ̀ Àlàká ọmọ àpáàrà àrólé Oòduà
Ọ̀nìrìṣà. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pariwo kábíyèsí. Mo kí gbogbo wa káàbọ̀ sí ilẹ̀ Ifẹ̀. My name is Yinka Salau, the Royal MC. I'm actually not the only one here. I want to recognize my boss, the MC of the Federal Republic of Nigeria, Benga Adeyinka, for allowing me to say one or two things. And also the other MCs in the palace, the person of Olayinka Ibekunle, aka Lano, and also my brother Muiwa Adigo. Greatest Ife. Great! And I also want to use this medium to congratulate the man of the moment for the conferment of Odole Odua. It used to be Sir Dr. Keshintin Adebukola Adebutu, but now is referred to as Odole Odua. Sir Dr. Keshintin Adebutu. Before we go further in the program, I'm going to be inviting Team Definition to come and coordinate the national anthem. Then after the national anthem, we take the national anthem, state anthem, and Ife anthem. But before they do this, I will do one or two jokes and hand over the mic to my boss, Benga Adeyinka. Ẹjọ́ àwọn tó lọ sí school tèmi lọ mi ò mọ̀ bóyá wọ́n pọ̀ mí. I went to a private school actually, but in a public environment. Ọ̀dọ́lé Karaole. àwọn ilé ìgbàlá kó jẹ náà dúró de o. Ọ̀dọ́lé Karaole. ara yẹn lè sa ìpẹ̀lẹ́ kábíyèsí kábíyèsí all our kábíyèsí are here. I don't stand when I use me for 50 of them from different parts. Any Kabiyesi that is not here today, I'm sorry to say. Let's say it. In fact, the #1 tradition He is represented. in the whole of Remo Kingdom. I'm talking about the paramount ruler. I mean, that's of the whole of Remo Kingdom now. The paramount ruler of the whole of Remo Kingdom. Gentlemen of the press, like our father, our leader said, please take your shots, step back. It's not fair on those who are at the back for you to be in front of them. Distinguished ladies and gentlemen, I'd now like to... Now, ladies and gentlemen, what you can also do is maybe just while you're taking your shots, you can squat so you don't disturb other people. Let's go then on Olori. Ladies and gentlemen, here comes Olori Naomi Yeyedua of the Source. Your hands please together for Olori. Lovely woman. Shilekola Ogunwose. Shilekola. Wow, that is a historic name. Distinguished ladies and gentlemen, Daddy, now we're ready for Benny. I'd like to invite to the microphone His Excellency, President, Commander-in-Chief of the most populous black nation on the face of the earth, the most sophisticated black people on the face of the earth. He's here represented by his Honorable Minister for Interior, Governor Emeritus of the State of Osun, Obeni Rauf Adesoji and Regbeshola. Please, let's welcome Mr. President representative as he delivers his special goodwill message to not just our father, Arole Odua, but also the Odole Odua. Please, let's give Obeni Rauf Adesoji and Regbeshola a round of applause. Thank you very much. Excuse me.
ṣe yí máa sọ̀rọ̀ ó láti sọ̀rọ̀ ni mo fi àsìkò yìí kí Princess Tóyìn Kọ́ládé bẹ́ẹ̀ ni ojú òní tì yín o ẹ káàbọ̀ sí àárín yìí ẹ̀yin làwọn bá dálejò ẹ̀yin lẹ́ni ilé Ifẹ̀ lénìí mo kí Abẹ́òkúta club láti Ẹ̀gbá Abẹ́òkúta club from Ẹ̀gbá land Ogun State mo lè kí gbogbo Abẹ́òkúta sports club náà pé kọ́kú ìkàlẹ̀ kọ́kú ìjókòó mo kí gbogbo Yorùbá tennis club àti chairman wọn àti chair president mo kí yín mo tún kí gbogbo ẹgbẹ́ Island club the Premier Social Club of Nigeria gbogbo Island club members tó wà ń kalẹ̀ mo kí yín ojú òní tì yín o mo wá kí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land Chief Gani Adams mo kí yín mo kí bàbá mi Ààrẹ Abdulrasaq Akànní Ọ̀kọ̀yà àti olórí wọn Bẹ́wàjí Ṣadé Ọ̀kọ̀yà. Thank you. Ọ̀nà bàbá ọ̀nà. A man that epitomizes dynamism, intellectualism, social. The Honorable Minister of Interior of the Federal Republic of Nigeria, Governor Emeritus of the State of Osun, representing His Excellency, President Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria. Distinguished ladies and gentlemen, I present to you. Bóyá ti jẹ́ ta ni bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n ti wá wọn dẹ̀ ti lọ akí wọn. Mo kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Gbóyèga Oyètọ́lá. Mo kí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún. Mo kí gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú. Mo dẹ̀ kí igbákejì gómìnà Ẹdó wọ́n ti wá wọ́n dẹ̀ ti lọ. Comrade Shuaib. Mo kí Minister of Youth and Sports Sunday Dare. Mo kí ọ̀gá mi àti ẹ̀gbọ́n mi. Ṣé o ẹ̀kú dìde wà ní apẹ́ lórí bàtà apẹ́lẹ́sẹ̀ àṣà apẹ́lẹ́nu? Àwọn olórí a máa tọ́jú yìí. Mo kí onígbọ̀n ìlú bàbá wa Ọ̀dọ́létí Oòduà àgbàlagbà oyè Dr. Kẹ̀sìkẹ́tì Adékútú oyè amórí o kára ó lé o ó dẹ̀ kí gbogbo àwọn ìyàwó yìí táwọn náà jó ilé nì. Mo kí àwọn olóyè Ifẹ̀, mo kí àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà ń kálẹ̀, ó dẹ̀ kí gbogbo alọ́kùnrin àti lóbìnrin, mo kí àwọn olùdarí ìjọ àti olùdarí ẹ̀sìn tó wà ń bí, mo kí àwọn sàràkí ènìyàn tó wà ń bí, mo kí àwọn olókoòwò tó wà ń bí, mo kí àwọn olùdáṣẹ́sílẹ̀ tó wà ń bí, mo kí àwọn oníròyìn lẹ́yìn kan sí lókè ogun alọ́bìnrin àti lóbìnrin. Mo kí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu wọ́n ti lọ ṣùgbọ́n mo kí wọn. Èyí aṣíwájú nìyẹn. Mo kí General Ọládípọ̀ Díà, mo kí Ìyáàfin Adéníkẹ́ Àkàndé, mo dẹ̀ kí Pa Ayọ̀ Adébánjọ, mo kí Dr. Tòkunbọ̀ Dòsùnmọ́ Awólọ́wọ̀ mo ti lọ ṣùgbọ́n mo kí wọn. Lẹ́yìn tí a ti kí àwọn tó yẹ ká kí àlẹ́rọ̀kọ́ gbogbo èèyàn ṣùgbọ́n a kí o ẹ kú ilé ẹ kú jíde o dáadáa báyìí báwọn máa bára wa ṣe o. Ààrẹ Muhammadu Buhari àwọn ọmọ olúwa bíbáyìí wọ́n ní kí n kí wọ́n ní èmi
èmi náà láti sọ̀rọ̀ fún ara tèmi àti fún ara ṣùgbọ́n ọ̀rọ̀ ààrẹ ni wọ́n kọ́ fẹ́ sọ kí n tó sọ tèmi. Fìlà méjì mo dé, fìlà àkọ́kọ́ ni kí n jíṣẹ́ ààrẹ, fìlà èkejì ni pé kí n kí kábíyèsí onírìṣà fún ọjọ́ òbí torí bí ìjẹta bí ìjẹrin ọ̀sẹ̀ yìí ṣá ni kábíyèsí ṣe ọjọ́ òbí. Àdè kí n ka oyè ọdún kábíyèsí torí kábíyèsí apẹ́lẹ́pẹ́ ṣe ń pẹ́ ni o. Kábíyèsí ẹ kú àti ọjọ́ òbí o àti ìlera máa jẹ́ ìgbà ọdún kan ní. Lẹ́yìn tí mo kí kábíyèsí mo fẹ́ jíṣẹ́ ààrẹ. Ààrẹ ní kí n kí ẹni tí a ń yẹ́ sílẹ̀ ní Sarah Kensington pé wọ́n kú oríire o. Wọ́n ní oyè àgbẹ̀ lórí o. Wọ́n ìgbà wọn àti gbogbo wa lára. Wọ́n ní ẹ̀yà Yorùbá ẹ̀yà ńlá ni kán tó lè fẹ́rẹ̀ ọkàn jóyè rú ètò ń jẹ. Wọ́n ló láti jẹ́ ẹni ọlá, ẹni iyì, ẹni ẹ̀yẹ. Wọ́n láwọn wá fi ọlá oyè náà táwọn gbà pé gbogbo ọmọ Yorùbá tí wọ́n jẹ. Wọ́n láwọn fi kí wọn pé ara wọn máa lé o. Ìgbà wọn á túbọ̀ á túṣẹ́. Wọ́n inú wọn dùn, inú àwọn náà dùn o. Wọ́n ní kí n pé inú wọn dùn láti gbọ́ pé wọ́n fi oyè ńlá ìdá yín lọ́lá. Wọ́n láwọn mọ̀ pé ẹmọ ìlòyè náà ṣùgbọ́n àwọn tó sọ pé gbogbo àwọn tó ti jẹ́ tẹ́lẹ̀ àwọn èèyàn ńlá ni wọ́n. Wọ́n ní táàbà tiẹ̀ mọ ìtàn àwọn tó jẹ́ kí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jẹ́. Wọ́n láwọn mọ̀ kí bàbá Awólọ́wọ̀ ó jẹ́ oyè rí. Wọ́n ní lẹ́yìn tó jẹ́ tán. Wọ́n ní lẹ́yìn tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ oyè Ọ̀dọ́lé tí Oòduà tán ní Chief Godwin Kọ́láwọlé Àjàyí SAN wọ́n ló náà jẹ́ kó tó papòdà. Wọ́n ló kún iná ní ẹ́ o. Wọ́n nígbà táwọn ta wí jẹ oyè wọn láàrin ká wọn lára ilẹ̀ Yorùbá àti Nàìjíríà. Wọ́n náà tiraka láti rí pé ìfẹ́ àti ìrẹ́pọ̀ tó wá túmọ̀ sábà fẹ́ wà láàrin ọmọ káàrọ̀ òjíire àti àwọn ẹ̀yà míì lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn dẹ́gbà pé ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ọ̀rọ̀ yìí ò yà wọ́n lẹ́nu torí pé ẹ̀tìjọmọlúwàbí ti pẹ́. Wọ́n ní ẹ máa ń dá sí ọ̀rọ̀ àwọn aláìní, ẹ máa ń ṣàánú àwọn tálákà. Wọ́n ní kẹ́ má yẹ ṣe o, lọ́rọ̀ àwọn àbùkún yín. Wọ́n ní kí wọ́n yí létí pé ọkọ̀ tó ń pè ní olórí tàbí ẹni tó bá gbé sí ipò ọlá, ipò oyì, ipò pàtàkì tẹ́wà ìwọ́n lè gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe dáadáa. Wọ́n láwọn ò níbẹ̀rù pé máa ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀tún tẹ́ra wọn àti jẹ́ àwòkọ́ṣe dáadáa. Wọ́n ní àwọn fẹ́ kọ́kọ́ ìran gbogbo àwọn ọba aláyé létí pé ọba tó jẹ jílù jòrò olórúkọ ò ní parẹ́ o. Wọ́n lè tó jẹ tó lórí bákan náà olórúkọ ò ní parẹ́. Wọ́n náà ń wo àwọn ọba aláyé wa gẹ́gẹ́ bí òpó kan tá mú àlàáfíà, ìrẹ́pọ̀, ìfàyàbalẹ̀ jọba ní gbogbo bí tó ti ń jọba o. Ọlọ́run á gbà fún gbogbo wa o. Wọ́n ní àṣà àti ìṣe kókó iṣẹ́ àwọn ọba aláyé ni. Wọ́n ní àwọn kí Onírìṣà fún akitiyan
tó ń ṣe láti gbé àṣà Yorùbá lárugẹ wọ́n ní bá jẹ́ kó rẹ̀ yìí o wọ́n á ní pé kí ọ̀dọ́lé tuntun kó má ṣàlàyé bójútó bó ṣe lè gbé àṣà Yorùbá lárugẹ ju bó ṣe wà ń sìn lọ wọ́n ní kò tẹ̀ ní burú tán bá lè bójútó bá ṣe lè gbá wá ṣí àná pérédé òyìnbó that is a share of promoting Yoruba language everybody in the submission in any of the universities one that should be a major assignment for the new Odole. We must change the linkage of all the Yoruba sub-ethnic groups to one another and the center. And in that, so when that's a challenge that the new Odole must confront and solve by endowing a share of knowledge in any of the universities to look at this and promote it. Wọ́n ní kí lóun ilé jí pé ara nǹkan tó ń fa ìdààmú táwọn ní ni pé àwọn ètò táwọn bá wá ṣe sílẹ̀ tẹ́lẹ̀ tó fi máa ń fún àwọn wa ní òye ọgbọ́n àti ẹ̀kọ́ ìwà pẹ̀lẹ́ ìwà ọmọlúwàbí wọ́n lóun ní ẹgbẹ́ orí òjò ní 8th grade tó wà láti jẹ́ kí ìmọ́lẹ̀ àti ìmọ̀ òkun lórí ojúṣe ìwà àti ètò àwọn kárọ̀ òjìrè wọ́n ní kí rán ilé jí pé kẹ́ẹ̀tún kẹ́ wá bá ṣe lè gbé àwọn ètò yìí àti àṣà yìí lárugẹ wọ́n ní kí ọdún ìrìṣà fún gbogbo akitiyan wọn lórí bọ́n ṣe lè rú àwọn ọ̀dọ́ wa lágbára lọ́dọ̀ àwọn àbùkù yìí o. Ààrẹ ní kí n fi tó létí pé àwọn ti fi ohun ránṣẹ́ láti kí oníṣe àti oníǹkan tèmi àwọn tún kí lẹ́ẹ̀kan sí o ara lè oyè amọ́rí inú yá dùn ayọ̀yá kún àti gbogbo wa náà wọ́n ní kí ní kábíyèsí lẹ́ẹ̀kan sí pé wọ́n ṣe o fún oyè tó fi dá bàbá Kẹ̀sìntì lọ́lá wọ́n ní nǹkan dáadáa báyìí làwọn bára wa ṣe lẹ́ẹ̀kan sí mo kí wa o àdélébárí o àpòyà ibi o ẹ̀ta àsọ fún ẹ̀ta àdágbére fún onímọ̀bí tá a lọ o ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kíkà lè zájì àmáyá ti fún mi assalamu ala al-mursalin walhamdulillahi takbir. Ṣèyí lawyer to say something. Ẹ má fi lọ́yà sorúkọ mi o ní ilé ìṣẹ́jọ́ o ní ilé ìṣẹ́jọ́ o mo kí màmá o Ọ̀dọ́lé Oòduà sára ó lé o bàbá àti kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí ẹni mo wà lọ́jọ́ táwọn yìí ọba àjọkò sí mi lẹ́gbẹ̀ẹ́ business class ní ìfẹ́ dárúkọ wọn tó máa dàbẹ̀ ní pé mo rọ́bà fi pléènì bá wọn turbulence bí pléènì ṣe ń ṣe ní ìmọ̀lá tí mo kọjú sọ́ba àkókò ẹ̀kọ́ ń tẹ́ gidigidi mo kọjú sọ́ba mo ní kábíyèsí o ọba wò mí ó sọjú sùn ó sọjú kù. Kábà lè ṣe mí yìí tí ẹ ṣe fún wa yìí yàtọ̀ sí pé ẹ pọ́n ẹbí wa lé ẹ tún sọ ẹni ìrìn àjò yìí á tún fà á kí orúkọ náà má parẹ́ á tún fà á kí àkọsílẹ̀ wà pé a pẹ̀lú àwọn tí Ọlọ́run yọ̀ǹda fún láti ṣe dáadáa fáwọn ènìyàn a kí bàbá ẹ á ní tètè mọ yìí ní agbára Ọlọ́run ní ìwọ̀n tí a mọ̀ pé àti fẹ̀ nílẹ̀ tí mọ́ wá. This is the source, and because this is the source, by the grace of God, ní agbára Ọlọ́run ilẹ̀ Yorùbá á tún máa gbèrú sí ni. Ní agbára Ọlọ́run
tí Yorùbá ò ní gbẹ̀yìn Nàìjíríà. Bí a bá tẹ ní àwọn nǹkan tó kọ wá lóminú lẹ́nìí, ìṣe ló yẹ ká máa gbàdúrà fún ìlú wa pé ìṣọ̀kan ìṣe ni ó máa wà jù bẹ́ẹ̀ lọ. Nàìjíríà ṣọ̀kan, ìpín Yorùbá kò ní sọnù tí àwa Yorùbá náà tí a bá ń ṣọ̀kan bí àwọn bàbá wa ṣe ń ṣe yìí. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín. Ìgbà ọdún kan ni a máa rí yín bá. Ṣáláyé náà máa kí àwọn gómìnà wa tó wà lórí ìjókòó àti àwọn tó ti lọ. Gbogbo àwọn yẹn ni business partners ti wá. A kí yín gbẹgbẹ ò bá tẹ ẹ̀dá wá pọ̀. A kí yín aláti kí president wa náà tí wọ́n wá ṣàṣojú fún lẹ́ni ọ̀rọ̀ tó dáná sọ lágbára Ọlọ́run. Èyí tó ń sọ yẹn á jẹ́ a reflection of his thoughts. Ìyẹn ọ̀rọ̀ ṣùnùkùn. A lè ṣe aláìmáa ṣe bó ṣe yẹ ká ṣe. Àbí a wá kí gbogbo ọba. Ìgbà tí mo rí assembly ọba tó wà ní lẹ́nu, ẹ̀rù bà mí. Ó dàbí pé a ti bẹ̀rẹ̀ South West meeting, Yorùbá Kingdom meeting, nítorí ẹsẹ̀ ọba ó pè ní lẹ́nu. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ní agbára Ọlọ́run àwọn olórí a máa ṣiṣẹ́ ìbí. Tí bá bẹ̀rẹ̀ sí dárúkọ, a máa bọ́ sí pé wọ́n ń sojú ìṣáájú, torí pé káníyàn tẹ̀ máa dárúkọ èèyàn á bẹ̀rẹ̀ látòrí àkárìgbò tí wọ́n bá ti ń ka ẹ̀rẹ̀ ní ìṣojú ìṣáájú náà. Ṣùgbọ́n a kí gbogbo ọba pátápátá. A tún láti kí gbogbo àwọn eminent personalities tó wà ní lẹ́yìn nítorí ẹsẹ̀ pé ojú pé ẹsẹ̀ pè ní láti Thursday ní àwọn èèyàn ti ń dé. Mo gbọ́dọ̀ jẹ́wọ́ pé ìṣèlú orí mi wú. Iyì tí ẹ̀dẹ̀ fi fún ẹbí ilé mi tẹ́ fi fún bàbá wa iye òní tó ń lè ti yín náà. Èrè náà máa kárí. Lẹ́yìn ò bá tẹ̀lé jẹ́ ọ̀dọ́lé tí ẹ̀ lè jẹ́ ọ̀tún ọ̀dọ́lé, ẹ̀yin dẹ́yìn náà bá jẹ Ọlọ́run á fi ìbùkún sí. A tún ti láti kí bàbá lẹ́ẹ̀kan sí torí gbàdá tún gbọ́ pé ọ̀tún ọ̀dọ́lé in waiting. Excellency. Kábíyèsí bàbá, tẹ́ bá ti pè mí one time nísìnyí, tẹ́lẹ̀ 10 times man down, ṣùgbọ́n sìn 100 times man down. Okay, God. I must extend my courtesies to everybody. I must extend my courtesies to the press crew in particular. Nítorí èmi ò rí irú assembly paparazzi báyìí ní òrèrè inú Nàìjíríà. I really thank you and we appreciate you and continue to do your work because you are the bastion of democracy. Anywhere we have good press, we shall get good governance and democracy. I cannot but greet and thank my own senior brother as well. My brother, Bisolatilo, fantastic man. We had the opportunity to spend some time on the committee for the planning together, and we have not found a better gentleman than this. By extension, we must greet the planning committee as well, and we must say thank you very much. Níbi tí a sọ lé yìí náà, ta lórí rẹ̀ ní Sakesintin Adebukola Adebutu, now the Odole of Yoruba land. Ọwọ́dúà, a kí bàbá wa nítorí pé téèyàn bá báyàn re wáyé, ìrìn àjò ẹ̀ máa ń easy ni. A ti bá bàbá wa wáyé,
ìrìn àjò tí wá ti easy. He has created for us a fantastic heritage, and by his being today, we are where we are today. Baba, Aki àwọn ìyàwó yín náà tó tún gboyè pẹ̀lú yín. Dame Caroline Ọládùnní Adébútú, Aki yín. My own Yeyemode of Odua. Yeyemode Odua. A tún fi àkókò yìí náà kí ìyàwó wa Yeye Lẹ́wà, all of Yeye Lẹ́wà Odua.